बाजे जो मरुन बाजे जो अभ्यामल जो शुरू असफू वाला टिके किरे कॉले उसे पता कि पुपाजू बोकाती बबुआ उबो लुकातो बेरे तो ऐसे काको को कि मरुन बाजे जो हूँ हैप्पी बर्थडे oya gbogbo yin ke konrin tele mi ni gbogbo bi ki bi ti e wa ti e tin gbo aye ko to akadiski o school daddy o juju gbere du wan morin badejo e je ka ko ki fun birthday na ka to wa gbe eto kale pe olooto won ni ko ki n ku sipo ka kato wa gboro awikoku ara na ko awon ibon ale ni awikoku ara na ko yin le ni bo je ka ko ki morin badejo fun birthday e na morin o ye ko ni te ibo enu la ma fi ko ni fun morin ko le ni yi dada morin bo ke akogun mi atata o ya e je ki gbogbo e je ka korin akogun ẹja akọrin fún mọrin ìbádẹjọ frank bello oya gbogbo àwa ta bá ń ṣe dáadáa ta lóòótọ à ń láti máa fúnra wa ní iyì àti àpọ́nlé ni èní ni bẹ́ẹ̀dẹ̀ mọrin ìbádẹjọ so à ń láti kí wíṣẹ happy birthday oya mọrin happy birthday to you mọrin ìbádẹjọ happy birthday to you mọrin. Happy birthday to you, Maureen Badejo. Happy birthday to you. We wish you many happy return of the day. Long life and prosperity. EPP, hooray! EPP, hooray! That is for you, Maureen. Keep on the good job. Òun náà ni a máa ń sọ fúnra wa. A kọ́kọ́ kọrin fún Maureen again. Maureen Badejo ẹ̀dá tó bá sọ pé kò sí irú wọn. Ẹ sọ fún pé rọ́ ló ń pa irú ẹ̀dá wa o. Badejo irú Olúwa ni ó sí irú ẹ̀dá wa. Ẹ̀dá ẹ máa rẹ̀ dá pin. Maureen Badejo. Mo sọ fún ẹ pé ìwọ náà tẹ mọ torí ìyá wa níwọ náà jẹ ìyálójẹ abiyamọ lọjọ ìṣòro wọn ní rikichi akàn omi gbóná ló máa ń tu gbogbo ẹdákẹdá tó bá wà tó bá ń ṣe rikichi tó ń ṣọtẹ n tó pa wọn pọ ló máa tú wọn ká. Wọn sọ fún yín pé ẹkọ òtítọ ọrọ kò sẹni tó lè le bá kò sí àṣẹ elédùnmá rẹ ni ẹ gbọ́ bàbá obìnrin àṣẹ elédùnmá rẹ ni wípé ká máa bí si ká máa rẹ̀ si ká máa gbádùn lórí ilẹ̀ elédùnmá rẹ ló dá wa sí. Àwọn nǹkan wá délé ayé wá ti pé ẹ̀kan múlé ayé ẹ̀ ń bàjẹ́ ẹ̀ ń pòlútẹ̀ ẹmu ti yín. Àwọn èèyàn ń sọ pé sunday gbowó dá pé sunday gbowó fẹ́ ṣiṣẹ́ ó ṣe báyìí ó ṣe but àwọn tí sunday gbowó kó mọ́ra wọn ń ṣèyàn gidi tí mo dẹ̀ ń sọ fún yín. Ẹ̀gbọ́n wa yìí awí koko nígbà tí ẹ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni maureen sọ ẹ dẹ̀ kó ti maureen bẹ́ẹ̀ yẹn ẹ dẹ̀ ń mú funfun ẹ dẹ̀ ń pè ní dúdú fún àwọn èèyàn máa plẹ̀ nǹkan tí ẹ̀gbọ́n wa yẹn awí koko tó sọ àwa ti rí bó ṣe ń lọ tẹ́lẹ̀ wọn. Àwọn èèyàn kì í pé wọn yéé ti gbowó wọn yéé sunday gbowó gbogbo èèyàn lọ́wọ́ pipo ló like sunday gbowó but ọmọ kwéèkì tó mú mọ́ra yẹn bọ̀bọ́ yẹn òun ló fọ́ ló jẹ́ kí Igbowo loose crowd. Mo dẹ̀ ń sọ fún yẹn bú mi.
awon ba so pa ngbe okere mo dudun obe mo understand en te wa ni okekun mo mo bo se nri lara yin bi tun mo gbe mo mo bo se nri kaka ke se suru tori se won fi suru ko eyin kan le yin ni to je pe te ba ti gbe nkan si ta tawon eyan o ba ti ba yin da si e be si bu won e be si se pe fun won mo so njo yen mo ni ki igbowo mo ni mo expect e ko ti sack sunday eh ko ti sack ko eki tori bobo yen paro gan o de da wahala le oro enu e ko da won so fun e wa gbon kan ti a wi koko wa baba so ni ti ro ba lo lugun dun won ni otito aba lojo kan otito ti wa de le bayi o gbe yin te n bu mo rin eh mo rin ko won je o se kini kan agaga eleyi mama agbalagba yen nkan ti o mo esa board ya grandmother wo ye kan ma pe niru di awon nkan be yen o be si bu omo lomo e be si te pe mo rin eleda ju eleda gbogbo yin lo wa be ke wa gbo toro bi o se jade n to le ja kikini e affect gbo oju ni pe oro ti ko ekiyan e ma so sita e to be ja fun le yoruba o kin bu awon asiwaju e tori ewo ni enikeni ko te ma ja fun lu o ma be si se pe fa agbalagba ewo ni eyan e ti focus ati backward fun ra e I like igbowo na but awon oro to n jade lenu right man e in se oro to da rara awon ba ni ti ro ba lo lugun odun won ni otito abalejo kan mo fe play awi koko mo fe play e fun yin ke gbo kan ti awi koko e gbo nkan to so mbo ke wa wo pe mo rin emi ti mo n pe ni abiamo lojo soro mo mo wa ti se n pe ni abiamo lojo soro mo mo wa ise pe mo rin ni abiamo lojo soro e ma gbo gbogbo e nisin mo n bo Mumbo. Kini yo clear. Ma fe ke gbo. Lati bi ti awi koko. Recording yen yo clear. Wọ́n ní gbogbo àmọ̀ràn tí wọ́n bá mú afúnkó èkì tí ẹnìkan lójú ara ẹ̀ tẹlòmíì kò ṣe ti ẹ̀ mọ́. Gbogbo irọ́ tó pamọ́ mọ̀rin ẹ̀ gbọ́ gbogbo ẹ̀ bó ṣe tú jáde. Gini yóò láàdù. A fẹ́ kẹ ẹ máa gbọ́ díẹ̀ díẹ̀. Mo fi yọrù lórí, àpẹẹrẹ ìdí tí mo fi sọ wípé
Olayemi Koyeki, ki si agbenuso following Sunday. Oni Olayemi Koyeki. Now, ti eternity. Ko se agbenuso mo fun Sunday Igbowo. Ko se right man e mo. Oni bi awon se mu mora ni e pe ko le ma ba won so ibo nti gbogbo a se gba wi pe Olayemi Koyeki ni ko mo gbenu so fun le Sunday go ni e ki se wi ta so wi pe Olayemi Koyeki o wa je gaba lori gbogbo awon to ba nibe network ni o won ni nkan ta won se ni ki Olayemi Koyeki ko je right man Sunday go ni e lori gbogbo nkan ti ba nlo nile Yoruba na o je ka ti bi mu gbogbo poster gbogbo emblem gbogbo t-shirt ti won se teyin te jomo Yoruba te ni fe ran baba nla yin te ni fe le yin te fowo sowo si Koyeki ku do believe pe Olayemi Koyeki ma te yo si mo ma mo fe ke le bo dada yin gbe jade as if bi ani pe owo ara re lo fi te opolopo awon agitator won ni gbogbo owo ti won da ni won ti jade se pe ki a ma se bi pe owo ara re lo fi te owo te sense si won ti mo n gbiyanju lati pane o no hun mo pe iro ni Koyeki n pa o de n gbiyanju lati pano e ko ma ba de akoko to de ni now lojo Saturday ka lo si Ekiti Forale nkankan sele ti eyin omo Yoruba ti n be nile tabi te wa loke okun te lanfani ati mo possibility nbe ka eyan kankan ma soro nipa re akoko ni pe moto wa kan ni jamba loju ona owo gbo o fe gbe lele moto yen baje debi wipe a lati park e sibi kan ti won ba ese lo si die loni ko se gberin mo won wo debe won park e sinu ogba ile mechanic akoko niyan elekeji oni wipe awon moto tin taku loju ona won to bi meji meta now awon bi ti isele tin sele ta nilo lati mobilize awon eyan lo won wa ri moto gbe lo oda se bi awon kan siranwo pe ka le get awon le ni won to lo awon eyan lanfani ati ma mobilize ara won odiko odiwo mi wole no ri won to lo e ma wole do de koloye Sunday Igbowo jade lati wa so wipe Koyeki o ki se agbenuso fo mi ke ma wole dro pe Igbowo ma so fi pe Koyeki o se right man o mo because awa ti an agitate nile emi nikan ko o majority wa tabi ke so pe gbogbo wa e lo wa nilo obun boye se ni se ara oke okun pe ba won tin be nle won go ba won tin be nle won ni lagaye ba won tin be nle oju won o to nkan no oju wa to sugbon ibi ti won ti to wa ona ti won gba wo wa dagba lo fa o ya to je ase oro kunu to fi je pe oju ni koro si ewe ikun ni koro si ti wa o toro lo n jade yo ba lo won bo won ni ko ba ko gbe ko ba kun gbe oro nbe lodo ogun ka gbo ka to nbe lenu ru wa now orisirisi awon eyan ni won so pe ki Koyeki wa se account mi ni soro pupo ni be un awon agitators princess Mojisola won wa phone sokan
Igbeoke. Adeleke. Nigbati ele o ti ta ti ri nkankan. E ri pa awon eyan mo ti block won, mo ti block won. A je koko po ranu lori track wa mo. E do ba ti koko ku ko mo ti block e. Ninu eya to ko yan mara ju. Ninu eya to fe rara won ju. Ba ti mo so wi pe nu Yoruba oko, enu Yoruba oko, emi akado gba be. Mo ni gbagbo pe gbogbo wa o le sun ka kori sibi kan. Iran Yoruba je eya ti rara won lowo. Still, awon mo Yoruba si ready lati se si. Ki se pe won ni o, ki se pe osan sile, sugbon ninu emi won, won ni lokan lati dide fun ominira. Iran won, ominira ile Yoruba. Bẹẹni. Fun ominira awon eyan won. Because gbogbo ti nbe loke ogun lo ni eyan iya ti baba won nbe le abura ti gbon won nbe le ebi won nbe le eyi ti o ni iya ti o ni baba Lord bade jo happy birthday to you once again. Long life and prosperity. EPP Ibe ti o wa leni kankan le o nbe le mi won lati pada wale njo kan. Bẹẹni. Awon agitators won yi won wa jade won fi oju opo sita tawon eyan si le kun wa lowo olayomi ko ekide jade lati tako wipe anybody to ba fe fi nkan sowo odo oni ko gba ko so account ohun won e fun oni account United Kingdom yeba oro bi si effort awon so wa nbe tele omo ohun Meanwhile, ipa ti awon agitators won yi nko gbogbo rally ti won organize yi ti pele Osun ni ti pele Ondo ni ti pele Ekiti ni awon agitators won yi lo organize e mo se dun bo se larinrin bero se po to awon guys yi lo mobilize eyan ta wa rubbish effort won o je nkan to ba yan lokan je to bi yan nuju kokon niye elekeji oni ti radio station ton layomi ko ikini awon fe ni o fe da radio station ijoba o le full license laye se mo so fun yin awon eyan de dide ran lowo si bi to iwo to ni o ma pa yan o ma po ba o ma pa everybody o fe da radio station le rumo ni o ah boyo to be o e de ne kawe gbogbo eyan ra loyibo mi o mo ye gangan asiri lo tun yo owo to ma to bi 18 million naira na lawon eyan ko jo fun ko fi ni radio igba ti won soro radio yi loju temi mo ni radio station fun Yoruba Nation ni Nigeria ni location na yi lai lai ko le la waye laiye ko le sele lai lai ijoba ti nbe lodi o le ever fun ni license ẹni tó ń gbé ìgé fún ọ òun ló ń pin ní power of anthony tẹfí ń sọrọ. Now wọn tún wà fún wa ní license radio láti tó tọ̀mẹ́ẹ̀tì wọn sí that is ẹyọ kan ẹlẹ́ẹ̀kejì òun ni wípé kò sí rédíò tẹ́ ẹ fẹ́ ní nílẹ̀ Yorùbá tó máa kọ́fà Èkó tí yóò kọ́fà Ogun tí yóò kọ́fà Ọ̀yọ́ tí yóò kọ́fà Èkìtì tí yóò kọ́fà Ọ̀ṣun tí yóò kọ́fà Ọ̀ṣun state yẹn ló kọ́ kìdá ṣe gbogbo òlú yẹn. O ma níbi tó ma dé tí o ní gbọmọ. O dàbí internet tí gbogbo yín gbọ́ báyìí worldwide. O lè fẹ́ wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fẹ́ wọ bẹ̀ ni. Ìdí ni pé frequency ti ń bẹ Lẹ́kọ̀ọ́ ìbẹ̀ ń bàdàn. Frequency ti ń bẹ Lọ́yọ́ state ó ń bẹ Lọ́sùn state. Bẹ́ẹ̀ni. Frequency ti ń bẹ Lọ́sùn state ẹ tún lè bá pàdé ń Kwara. Confirm. Ìṣe kọ́ lè bá pàdé wà ń bẹ̀ ni. Ó frequency kan lọ láti ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìsìn tó bá ti súnmọ́ Kwara yóò mọ fẹ́ kó ìlú ọmọ fẹ́ wọlé. Bẹ́ẹ̀ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan advice ń gbà yẹn pé kò lè wọ́ọ̀kì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí asẹ́ èyí tí ó ṣe kù ń nú kọ́ Èkìtì tẹnu mọ́ báwọn fẹ́ ní radio station. Báwo lẹ ṣe fẹ́ ṣe é? Ó ló máa ní device táwọn èèyàn fi máa gbọ́ yóò dàbí walking talkie. Now my suggestion then òun ni pé èèyàn wo ni yóò mọ mú walking talkie káàkiri láti lis ten sí rédíò.
hello, hello, quick, give me that. Hello, quick, radio, tell me, but you look Lori radio gaga. Timo, look back, Lori phone. Someone, yeah, when you're bored, you go walking talking. Oh, yeah, I thought about my operation. About one number for what I want, eh? It will be a wasted effort. More advice. Now, if that's brother, wama da eleito dale. Anybody, to ba fe da radio Yoruba ni san kale. Into ye kokoko wa sinu opolo e ni lati gba gbogbo agitators. Confirm. Ni le Yoruba tin benle lati gba won jo soju kan ka wa ko won da si radio yen. Kani ko se laaro, kani ko se ni yale da, kani ko se. O lo be se gbogbo e. Se role, kani ko se lale. Greedy people. Lati jo ma se to. For same purpose. Boda wa gbere eleyi to lohun o se kale lo ba ni ko seni to phone lowo gangan fun radio fun Yoruba Nation won phone fun media platform only dan bo o lo Sunday Igbowo fi raise owo si e se fun la re Igbowo de mo an so fun to do believe Igbowo be careful won be simple won Yoruba hate ba se ni coordinators fun Yoruba Nation lawon ipinle kokan ben na ni brother wa na ni coordinator si ti e te ngbo o ti pin si meji o lawon eyan si ran jade laye oto ti o se ti gbowo rally ekiti to waye ti gbogbo yin ki oloye Sunday gbowo ku orire ku ase yori awon eyan kan ni ojo baje iba ti baje laaro ka to debe tori won da rally si meji awon tin dodo loye Sunday gbo won se rally ti won pelu coordinator ti won ti ni tele coordinator atowoda from Olayomi Koyiki oun na se rally ti e loto o di meji debi pe won drag microphone mara won lowo ten gbo awon talk ti ba se bani kan je wura nikan jagotan wahala la ba balekiti awon talk e ri bo se man pariwo ni eni mo fi ni oro die ni ma so loni because nigba ti awon nkan won yi sele te ba ni ki brother mi wa sakant ani let's be focus eja focus eja tesi waju eja koju sibi ta nlo anybody to ba message joba ko yawo dada ni kiru eni be o ni akoyawo kona tan fa won to ba ku ben eni ti ba nda nkan se aso la peru won ben o fe kari eyan kan ta long and you can't do it alone confirm opo le su fi yagi loko la pariwo lojojumo enikan ki ja wa de opo eyan ni jajan mo eku agba ki toju kan o le dogun se bi obasa lati leyin fun a wi koko eku agba eku yoruba just be doing it for the sake pe mo fe goriyin won kin goriyin lori kan lu confirm be ni ha aluku ma ko pa ti e oro akali ti n jade oro agba mi o se lowura a se lale aluku wa ba ko lototo ni yo sarajo ni yo wa pada dodidi be ni confirm agbari jopo gbogbo agitators ti n be nle Yoruba la wa fenuko be henceforth Olayomi Koyiki ogbodo gbenuso follow Sunday Igbowo mo hallelujah to ba soro laya awon to je bi oloye Sunday Igbowo gan ma nja se ngbo ha diski otito lo ma leke ro ki lo mokunrin so yi so ton opolopo loro e eyan omo te kre lefo te buyan en lati ba okunrin so se ni upbringing ibaje oro buruku e le ba eni to ba je oga ara re so ba koko kuko ko wa pe won o tun le gbo wa a de to le ba so ma jadanu ni ayanju ni a le pase fun e lo subscribe si akataiwo tv ife ilu ni gbogbo wa ni lori YouTube akataiwo tv on YouTube ife ilu ni gbogbo wa ni e lo subscribe akataiwo tv on YouTube now
ba tete pe kan roko ni kekere yo dagba yo gbebo be ni ati ge papa wahala ni ibi ti mo ti fe danu duo loni ni o oni we gbe oloye sunday gbo o to lati gbenu so funra won kani kankan ma gbenu so fo loye sunday gbo mo interview to ba wu won lati se ki won se because I je gbe gbogbo nkan ta wa ba nse a ni kan asiri toton ai mo ye ba lati toton yi obi komo se ru e mo eyan won te leko te logbon whatever to ba wu o to ba wu yin le le so lori nkan ti mo so yi mo ti da boy komo ba da bayi sugbon bi bata ba nro wale wale o se tan ti oya ni confirm ni akada so yi mo du ona I apologize mo fa play ibiti o wa ti so ipe ohun mo ipe morin o to lo so mo ko ni sare play ibayen fun yin be o to lo so awon ko cover be ni ah e le paro eh awi koko egbon wa tawa tawa ni sa Emma toro Emma toro apology e ba fe ki olohun dare ese yin jin awi koko Emma toro apology fun morin badejo to ba win to ba win e ma toro apology lawo e nitori mo fe play bi te sai pe e mo pe morin o toro lo so ele mo pe eh quicki o nwu wa bayi oyunmuyun mo fe soro ele quickies morin balejo gbogbo ibe sin paro mo de paruwo ngba ta ma gbo quicki lo ku awon obirin kan jo o kun ole wo ni ko ma bu awon ba oni ko ma insult awon ba oni ko ma bu everybody lori internet kini yo pada wa o ye keyin na wo pe en to fe ja fun lu o ye ko ma bu lu be o ye ko fu awon aswaju oloye sanje adeyemo e fori je mi fun tale ni o e gbo aha muno mi ni oye by now oye ki igo ko ti so fun kweki ko kwe kweki lo ko ba ere ba sunday bo mo soro sugbon ti mo mo ni pa eko ile ara eniyan se be gbon gba ti mo attack morin ti mo attack morin lori oro kweki ina ni attack ti mo fun morin ni gba yen ki se gbe boya morin o ni fight lowo pelu nkan ton so sugbon mi o fe ki kweki o ko ere yi oloye sunday bo lara lo je ki mo gbeyanju ko mo berin yo mo fi soro tembo o toro tembo yes fort lati oni lo emi akada so mo so oloye sunday bo ko lo so o gbogbo agitator si nbe nle yoruba nla so wi pe ko ikiki se agbenuso fo oloye sunday bo mo lati segbo o nohun mo pe awi koko ibi ti mo lo gangan niyan egbon mi ibe yen gangan le ma ti apologize fun morin ni ori program yin te ba fe ki awa buro yin ka ma ni fe yin eyan ba ni problem te kan ba gba yan sile ni pe tori pe eyan yen gba yin sile ke ma go against en to paro en to so toro awa na mo pe kokon sele ti kweki to fi wa yo yin nibe ohun lo wa nje ki emu gbogbo e mo pe iro lo npa ede cover ede an bu morin en je ki awon ti o ye ko yo enu si omo obirin e e je ki won soro si so en e o morin awu koko e o morin ni apology big apology le ma fun morin
ẹ̀gbọ́n mi tẹ bá fẹ́ kínú àwọn àbúrò wa ara yín kó dùn sí yín. Mo fẹ́ play ibẹ̀ yẹn fún yín again kí ẹ gbọ́ kí ẹ lè fi mọ̀ pé mo máa ń sọ fún yín pé àwọn kan wà. Wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni lágbájá ṣe báyìí wọ́n á lọ gún again. Kẹ́ ń gbọ́. Ó dá kéèyàn sẹ́yìn ká má bàa ṣe lọ́hùn wọ́n sẹ́yìn lónìí kí má bàa ṣe lọ́hùn ni. Ẹnu ti ń kókó ìkí ti pẹ́ tẹ̀mí àkàdá ọ̀sọ̀rọ̀ ṣùgbọ́n tí mo mọ̀ nípa rẹ̀. Ṣébẹ́ gbọ́ngbà tí mo àtáàkì mọ̀rìn tí mo àtáàkì mọ̀rìn lórí ọ̀rọ̀ kó ìkí yìí náà ni. Àtáàkì tí mo fún mọ̀rìn nígbà yẹn kì í ṣe pé bóyá mọ̀rìn ò ní fàtí lọ́wọ́ pẹ̀lú nǹkan tó ń sọ ṣùgbọ́n mi ò fẹ́ kíkó ìkí oko ẹ̀rẹ̀ yìí olóyè sanwó-olóyè kò jáde yìí o. Kí n máa gbìyànjú kọ́ ọmọbìnrin yẹn máa fi sọ̀rọ̀. Ẹ ó rẹ̀ ní apology. Henceforth láti òní lọ èmi àkàndá sọ mọ̀ ń sọ olóyè Sandẹ̀gbò kọ́ lọ sọ o gbogbo agitator sí ń bẹ́lẹ̀ Yorùbá là ń sọ wípé kó èké kì í ṣe agbẹnusọ fún olóyè Sandẹ̀gbò mọ́ láti wákàtí ọ̀wọ́ ẹ lọ. Tọ́ bá tún sọ̀rọ̀. Ẹ ṣe ẹ̀gbọ́n mi. Ṣé rí àwọn bàbá wa ní tí rọ́bà lọ lógún gbogbo ẹ̀yin tẹ́ pé ara yín kọ òtítọ́ ọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Òtítọ́ ọ̀rọ̀ ló délẹ̀ yẹn o. Varieties Caterer oúnjẹ làwọn eléyìíṣe olóòpò ni wọ́n. Ìwọ tó bá fẹ́ ṣe get together party or whatever àbí ìwọ tó bá ń busy iṣẹ́ tá ẹ̀ ń ṣe ń lo ìbú yẹn ó pọ̀ jù. Tẹ́ pé o máa ma dé o ní oúnjẹ jẹ ìmí chicken and chips ló máa ma lọ rà. Ìyẹn tí kùn yín ṣe ń tóbi nìyẹn tí ìdí yín ṣe ń tóbi. Iṣu àwọn oní chicken and chips yìí dẹ̀rí lábẹ́ quit kò máa so pọkọ ẹ lábẹ́ quit. Iṣu yẹn ò ń ṣe mú dáre iṣu chicken and chips. Ẹ pé Varieties Caterer Varieties Caterer òun àwọn méjèèjì wọn á bá yín ṣe oúnjẹ tó dá sílé. Ẹ má dé láti ibi iṣẹ́ ẹ rí oúnjẹ tó dá jẹ. Níjọ́ yẹn tí mò ń jà àwọn bàbá sọ wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún. Wọ́n ní òtítẹ́ ni oyún òwò wò gbogbo ẹ̀yìn tẹ̀ ń bú mi. Mi sọ fún yín mò ń tẹnumọ́ fún yín pé bàbá yìí sọ fún wa. Àwọn ọ̀nà kankan àfọ́ sọ fún wa pé ìjà tí Sunday Igbòho ń jà ó no right nítorí àwọn aráàlú ẹ̀ ni wọ́n ń pa. Ó ní àwọn aráàlú Sunday Igbòho. Mo tún rí Peter Amphin ló pe Sunday Igbòho pé kó jà fún wọn. Sunday ó dẹ̀ ni ẹni tó bá gbógun ti Sunday Igbòho lọ́wọ́ yẹn ó ní ó ti di ọ̀tá Sunday Igbòho. Nǹkan tí ààrẹ ọ̀nà kankan fọ sọ nìyẹn ẹ̀bẹ̀ ẹ̀ lísìn sí ẹ̀bẹ̀ sí ń bu. Òótọ́ ọ̀rọ̀ kan nìyí. Àwa ta tí wàá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ọmọbìnrin yẹn fi gbogbo táìmù ẹ̀ sílẹ̀. Marriage woman ni na ó fi gbogbo táìmù ẹ̀ sílẹ̀. Ó fi gba donation fún yín ó ṣí account lórúkọ ara ẹ̀ ṣe everything. Kí èèyàn kan kó máa wà appreciate kó máa owó tí ẹ̀yin iṣẹ́ ń ṣiṣẹ́ nínú òtútù. Kì í ṣe pé mo fẹ́ ká dáwó gbà yẹn. Mo ti mọ̀ èmi tí ń gbọ́ gbogbo kíni wọ́n ti pè mí. But mo fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn nítorí mi ti rí pé ọ̀rọ̀ yẹn ti go deep. But ẹ̀yin tẹ́ wàá ń lo ìbò yẹ́ ojú nǹkan yín ẹ fẹ́ wálé. Most of you ò dẹ̀ mọ̀ pé ẹ̀kan gbóná ó ń fẹ́ sùúrù. Ẹ wo 80 something thousand àbẹ́lẹ̀ lọ́nà kó fún. Ó ṣe àkáǹtì títí ẹ̀ kò kówó fún Igbòho. Ó bẹ̀rẹ̀ sí ń jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ sí Igbòho. Igbòho náà dẹ̀ fẹnu ara ẹ̀ kọ́ ní ìgbà yẹn. Tó sọ pé anything tí kò kí bá sọ ohun lòun sọ ibi tí Igbòho tí kò bá ra ẹnìyẹn. Nàìjíríà lọ bí kò èsì sí náà ìyá ẹ̀ ló mú wọ Britain náà. Ọmọ tó ti fi sílẹ̀ ń bí ìtipẹ́. Kí lẹ fìpo máa yà tó bá ti fọmọ sílẹ̀ tipẹ́. Ní ìlú Nàìjíríà ti dẹ̀ máa sọ fún yín. Ipe tó bá ti fọmọ sílẹ̀ tipẹ́ ní Nàìjíríà. Àwọn ọmọ yẹn máa ń ti ń yàyà kú yàkó tó di pé wọ́n mú kó èkì
ti e to fight fun ninu ile to wa wa to dagba si iro iro labi ni won iro la la njo kini to paro to ni awon soja wa ni ile Sunday Igbowo ni te fi pe so fi pe ori wa ku ni ti mo fi dide ti mo fi soro e ba won egbe ebu ni awon ta ta ikonu to te tu jo re mi ti mo mo o no one of the agitators Sunday Igbowo emi soro bi en pe kini somo Yoruba mo ni ki lo se ma yi te ba ti ri eyan ti o tin go against yin abi to san kan e kin fe wo pe emi fe ma ba air force Sunday Igbowo je mo a o pe kini ma yin so lenu yin but bi pe mi o like ki ma insult eyan ni igba ti mo sick this same man send owo si mi wọ́n wow, pe ṣé báwọn agitators Sunday Igbowo bí gbogbo wọn ṣe ń ṣe ni kẹ róòótọ́ kẹ máa fi ọwọ́ bò mọ́lẹ̀ ṣáṣírí òtú gbogbo ẹyin agitators Igbowo wọ́n sọ bẹ́ẹ̀ lọ́n tẹ́ mọ́ra létí pé Igbowo nice fún rẹ̀ pé èèyàn àwọn ti South Africa pè mí àwọn ti Ìbàdàn náà pè mí gbogbo wọn pè mí nǹkan tèmi rí èun lèmi sọ now ti. Awi koko to ti wa jade e donate fa on widows ohun ye ma so fun pe eni to lohun o feran nitori imi okan yin kun fun ogbe kun fun ibaje looto ibi to ye ke dawo si e ni dawo si be itori na le se ma ri e se ma dawo si bi ti ko ni si ore fun yin mo yo so mo so mo tun so fun yin gbogbo yin te ba n dawo ti e ba n fi lakaye da owo awon widows ro ati n paro lati jo yi o e dawo fun won fi awon lowo e lo n dawo si bi ti o yere dawo si owo yin le ye koko je yen o de fi ere o fi yi eni to ja to fe ja o be si mislead mind ma yen e dawo e donate fawon widows yi widow kankan 120 pound ni 120,000 ni wọn fi ń tọ́jú wídò kan èyí ẹ̀ ẹ wòye tẹ̀dá 18 million àbí èlò lọ ní kwekì tó kó sàkáǹtì ẹ̀ ló lọ ra gbogbo mọ́tò jákujáku mọ́tò tí ò dá fún wọn àbí whatever ọmọbìnrin mọ̀rin wá dìde ó fi ìyá ọkọ àtàwọn ọmọ ẹ̀ everybody ó fi wọ́n lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ń gba donation. Ẹ wá jẹ́ kí èèyàn kan kó ba air force woman náà jẹ́ gbogbo wa bẹ̀rẹ̀ sí ń bu àwọn tí ò yẹ kó wanu sílẹ̀ kó sọ̀rọ̀ sí i sígẹ̀ nìyẹn recording company làwọn eléyìí wọ́n máa ń record àwọn tó bá kọrin tó bá jẹ́ artist nìyẹn kó fẹ́ kọrin ò mọ bó ṣe lè jáde bó ṣe lè dìde ẹ pé wọ́n recording company ni wọ́n ṣe recording studio wọ́n á help ẹ wọ́n á promote ẹ wọ́n á ṣe everything kò dẹ̀ ní tẹ́lẹ̀ nítorí most of you tẹ bá ti fẹ́ gbaṣẹ́ ẹ fẹ́ gbà nǹkan òun náà láyé ń sọ yìí ẹ máa bẹ̀bẹ̀ ẹ máa ṣe bí ẹni pé kò sí nǹkan kan tọwọ́ yín bá ti ba nǹkan tẹ fẹ́ pàtàn àwọn èèyàn kan máa convince ẹ iye tó ń gbà yẹn ti pọ̀ jù iye tó ń ṣe ń ṣe kínní kan fún ẹ ó ti pọ̀ jù kúrò ń bẹ̀ bí kàárí à most of you bó ṣe ń bàjẹ́ nìyẹn àwọn agitators Sunday Igbowo àwọn nìyẹn táwa ń sọ̀rọ̀ mi sọ pé kwekì ló ń kó fún ẹ̀yin obìnrin tí kwekì ń kó tẹ́ ń bú àwọn èèyàn lórí mídíà tẹ́ ń ṣe ṣó tán kò dá kí wọ́n máa fún èèyàn lọ́wọ́ ẹ fún obìnrin ẹgbẹ́ yín lọ́wọ́ màmá lẹ́yìn màmá lòun náà ẹ bẹ̀rẹ̀ sí ń bú àwọn ọba kò sẹ́ni tó jọ yín lójú eléyìí kan náà tó lè mi èmi ò mọ orúkọ ọba èmi ò mọ ṣé iye tẹ́lẹ̀ yóò bá ponú ẹ náà mo morúkọ ọba torí mo ní mo èmi ò kí ló kàn mí mi sí lẹ́bù yín láti máa tẹ̀lé gbé nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ ń mọ gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀ ọkọ̀ òbí èmi nú nítorí èmi ti mọ̀ pé àkọ́gbà ni most of them ẹ̀gbọ́n lágbájá ni ó ní ẹ̀kọ́ ta bá kọ́ ẹ tó bá kọ́ ni lè lẹ́rọ̀ tipa tipa
lo fi ma ko ni ta lo fi ma ko lo fi ma ko tipa lo fi ko ta itori na ni won ni omo to ba yagbe sona ohun lo je ki won ma bu babe ati ya e so to ro jade owo ti ko ki ji wa fun e fi be sin bulu sojo wa tin gbogbo àwọn tó wà ní platform yìí báwo la ṣe fẹ́ wò wọ́n ojú wo nígbà tó jẹ́ pé ọ ẹ̀gbọ́n wọn ní bíbí ilé ò ṣe fowó rà àtòrí lọ́kọ̀ wèrè ọ̀rọ̀ ní ọkọ̀ ọ̀rọ̀ ó máa ń dùn àwọn ọmọ àlè gan ó máa ń dùn àwọn ọmọ burúkú ó máa ń dùn wọn gan ẹni pé mo ti ń block gbogbo ọtí má máa fi ṣe tán ti tún rí wèrè kan tó kọ̀kọ́ kúkọ sórí platform mi máa ń block wọn ni lórí mi ò ní time fún gbogbo ìyanu yẹn. Okay, pupo eyin kan ni kin send account mi e ma binu e o ko mo ni basai mo te a mo bi ti mo fi account number na si lati fi help awa na e pe ko easy a ma repo awa ra everything a ma ra gba a ma ra wo le kan si e lo subscribe aka taiwo tv on YouTube e subscribe tori mo ti n polowo mo nipa fi Facebook mo nipa fi ibe sile speak lodge ojo gato ni e speak lodge south east lohun wa won ni to eye ba je ohun le ye ma gbe fo nto eye ba je imi pe kan to ba je sikun e won ni okunnu ohun la fi n gbe tita e lo je ohun lodo gato to ba lowo o fẹ relax to ba n wa ni south east postcode won ni se5ons te ba fẹ lọ síbẹ̀ ẹ fẹ pe wọn ẹpẹ wọn torí náà lọ ṣe ní nọmba gbogbo ẹkọ láwọn máa fẹnusọ 0207-701-0500 0207-701-0500 nọmba mobile nọmba wọn ni 0743-802-5104 0743-802-5104 Gato speak loud near. Ise wo eda. Every guys then lo si toilet gato. Lemi si kemi to fi ilu oyinbo le o. Ninu gbogbo Nigerian restaurant to wa n Britain yen. Most of them obu ni won toilet won o clean. Ibi tó ti ń ṣe oúnjẹ mo sọ èmi ò clean but ọ̀dọ̀ gato mo ranjú mọ́bẹ̀ mo wọ toilet ẹ̀ mo wọ kitchen oúnjẹ ó dẹ̀ super ẹ̀fọ́ ríro iṣẹ́ wu everything. Ẹ lọ jẹun lọ́dọ̀ gato lórí ohun ọ̀gbà tó máa kú. Ẹ lẹ́ka play good music fún Maureen Balejo. Maureen once again happy birthday to you. Happy birthday to you, Maureen Badejo. Happy birthday to you, Maureen baby. Happy mama. Happy sherry coco. Happy grand coco. Yeah, so I wole le ni to ju gbogbo e to ti dirin e. To koko ju di stick ni a ju. Badejo. Ti Balejo ojú ẹ̀gbọ́n tó wo lẹ̀kẹ̀dí bó ṣe ń kọrin tó kì í lẹ̀kẹ̀dí ó wà ń bẹ̀ bèbèdí ó wà ń bẹ̀ gbogbo ẹ̀dẹ̀ ni Maureen ní àyà stick bàkàsí good looking. Wọ́n lọ mọ́ gírísì ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ play bàbá mi ọmọ òbí làwà let me play good music for you Maureen Badejo. Wọ́n lọ orí ẹlẹ́dà ìyá ẹ̀ wà pẹ́ ó dá kí wọ́n máa so tọ̀rọ̀. Bóòbí ọmọ bàbá òbí làwọn ara ìtajẹ ká ní lárí ni ẹ. Ẹni tá bá ti bá níwájú, oyè bẹ bẹ wọ fún wa. Ẹ̀fà akọ́gùn ó láti bọ̀wọ̀ fún ẹni tó bá bá wájú. Gbogbo ẹ̀yàn ọmọ pé kí ẹ ráyè yín ẹ̀yìn olè olójú kòkòrò àsọkùn yín. Ẹ fẹ́ẹ́ bá ṣẹ́ ìgbòho jẹ́. Àwọn òbú èmi láìkí gbòho gan ọ̀bọ̀ tí ó bá dé kan tí ò dáa máa sọ́. Tó bá dé kan tí ò dáa máa sọ́. Ṣáàṣì rí òtún sìn. Ẹyẹ ọmọdé ẹ bá ṣe àpọ̀jù ní o. Àpọ̀jù ní o. Ẹ bá
judi eko o da pupo pupo eko lo nso mo di giga e kawe ni na se eko wa nbe ngba te nsun se eko wa nbe ngba te n kada te n fi candle te n fi lanta te fi kawe awi koko eni lati apologize lowo morin egbon mi totowo ni o fi so te ba fe te ba mo pe oloto eyan ge ti se morin ge ti se leda e ela apologize lowo e gogbo yi ami la ma se kudo agbo agbo la ma de yi e morin de gogbo yi o de yi ma na go mo sa fun yi otito. Don't ever get up and attack otito. Mo kere lu na e kuse ere lu abike won lo mo ri se yin na ere lu nchiche to da laarin oloye igbowo ati ara ona kakafo won ti wa re ebe tin da ni ebe sin bu isi ara ona kakafo ah o ti sunu igbo dada ko le na we ni how eru wa re ti tele ni ko to n blow owo owo business owo tan coffee che phone booth fun wa e ma bu are awun ni aje kini kan e to sunu gbo ko ni wa bo se ma nowo e se otito o jade nsin mo ki won lo I gotta go man morin won lo abi amo lojo soro o ti de awon eta e o ti de won mo ago abo babo be ti so fun ago lo ma de di egbeyin o to ti wo se ati nu kan ohun ni o fi leke leni egbon mi en lati lo apologize lo morin gbogbo yin ten bu morin ten lo omo e de se dada oni ko da gbogbo na pada se ero na gba e ta da so quick fe da te awa emi mo je ki internet radio sise worldwide emi akadi gba ti mo da Majestic FM sile ko se to listen si internet ko se to listen emi ni mo bere awon mama ti won jade a fe gba je won ti tori mi ra laptop won ti tori mi ra desktop e to lowo won ti tori mi ra phone won ti tori mi ni lati le ma gbadun Majestic o to ni ibi to gbo adele rin ni so mo ki pupo owo to ba n paro lo tun wa ori pe asiri ma tu asiri lo tu yi so gbogbo yin e apologize mo rin e pe eni ni birthday e to ba pe o ma se show abi o ma se e pe e wish e happy birthday ke de congrats for good job mo ki pupo pupo akogun one love yeba amori ere pe para e gba ke amori bade jo ti gbare lowo eyan ta yeba yeje yeba otito o ma leke ye amori bade jo gbare e lowo ta yeba iski ye yeba to ba ti be sin gbo bi ma lo gbo bi ko de mu oro baba yen lo bata wa in primary school ni baba yen tin korin to de fi bible gbogbo gbo in ti mo se finish baba obe ni yen be evangelist ba wo e ti ko gbogbo ninu bible e ti fi ko awon omo yin a de awa ta gbo ani lari awon ti o gbo won ni lari on pare ri àwọn tó ń parọ kiri lórí internet wọn bú àgbàlagbà ó ní mo pé kọ pa wọn dà ní kọ jólè wọn dà mo sọ fún ìgbòho pé ìpadà sáwọn pípì bá máa padà wá ká ní irú àwa wà pẹ̀lú ìgbòho ni ìgbòho ò ní lọ sí ìbàràpá lọ lé máa yẹn ó ní bá ṣe máa ṣe àwọn eléyìí ń sá pamọ́ lóru wá pa èèyàn for God's sake ẹ̀yin gan ò lè ambush fún wọn ìbò ló ń gbà wọlé ẹdẹ ń lò lẹ́gùn ẹdẹ ń jáde ẹgbà pàgbára wà ẹgbà pógùn wà àwọn bàbá wa ògùn sì ń ṣiṣẹ́ ìfowólògùn yẹn wà nísìnyí ìbá ń gbórin ìlò ìbòjá náà máa ń kiri mo understand yín ibi tá a bá ní kẹjáwó sí ní kẹjáwó sí ẹ mú oyin dání kẹtọ́jú ara yín ó kí ní gbogbo ẹ ṣàánú ẹ lọ dá owó fún àwọn widows yẹn
awon ya yan cha drop me better wa lo ibu okan ya bale ko si kan to da bi fokan bale e ma konju tolorun ba ni o ma wa le o ma wa le tolorun ba ni o ni wa le o ni wa le to ba nse da dan be fara bale ti le ba da wa so fun e ile o ta lowo yi o le ti poju o le o lo ti kokoro se bo na le ri en awon lo ti kokoro popo oko abe sise ya ya mo ki fun mi lola mi fun mi lola mi omo abi amo lojo soro mo ki fun ona fun mi lola mi boss oga alias new time gogbo yin ni mo ki ika e mo gogbo yin ni mo ki one love one love mo ki ade mo la na eba happy birthday to you mani badejo one love one love àwọn òbí ẹkọ ẹ ọkọ ẹ dáadáa ó yàtọ sáwọn olóòórùn yébà láìwẹrẹ ṣe lè má pẹ mí ọbẹ má rẹ lọwọ oníkọlá ìlú má rẹ lọwọ alágbẹdẹ yébà ilé mímọ wà lọwọ ẹlẹdà mi o ẹlẹdà bá ẹrùmọ rí ó dúró tì í gbogbo ẹyin abẹ àwọn ẹ má ṣàdúrà mo sọ fún yín tẹ bá bímọ ẹyin ọmọ àbúrò tẹ ń bọ sọ̀rọ̀ sí àwùjọ ọmọ ẹ kò ṣàdúrà sí àwùjẹ ọmọ ẹ nítorí ilé ayé tó ń bọ̀ bàbá òbí sọ fún wa gánkòkò ó ní ọjọ́ tá a bá bímọ tuntun sí ilé ayé tó ní ilé ta lè jò wọ́n máa kí ni ikú ewu bàbá ní ọ̀tá ọmọdé oníbẹ̀rẹ̀ láti bí akòrò kádàmí olómìnú ó ti bẹ̀rẹ̀ ọ̀tá níní kádà oúnjẹ olójẹnu ó ti bẹ̀rẹ̀ ọ̀tá níní ó ti bọ́ sọ́wọ́ ayé ọni tó bá jẹ́ ọmọ tó tún kàwé tó ń ṣe kínní kan gbákan alálàkadá alákọ̀rí àkàwọ́n ọ̀nàrẹ́ gbogbo ẹ̀ ẹ̀yin wá kàwé ẹ fàárọ̀ ọjọ́ yín kàwé àwọn ọ̀nà 92 pipu kan á mú yín gan kẹ́ máa dáwó síbì kan ẹ ṣe sùúrù torí ẹ fi pé wọn ń jà jàgbára wọn ń jà fún yín tó bá jẹ kó tó kò ní lọ lé wọn ń bàràpá ẹ nítorí àwa ti mọ pé àwọn ẹranko la they are stubborn animal and they are wicked wọn ń sọ súná náà ẹyin tẹ bá bímọ wọn gbẹyin lọ sí church wọn gbẹyin lọ sí mọṣáláṣí wọn tẹ wá ń dàgbà brain ni yóò dẹ ṣiṣẹ pé wíwá kí n fi wuruwuru láfíjẹ ìgbó ló jẹ kí blood test máa pọ jù tẹ ẹ bá mọ nítorí ìkọ ìlmá yẹn tó lọ lé yẹn wọn lè forgive ìgbòho láéláé òun ló jẹ kí wàhálà yìí kó pọ jù kádẹ ni pé irú kéèké ó jẹ èèyàn tó ní sense ni ó yẹ kó sọ pé ẹ má jẹ ká lọ bí àbí kó ní àwọn ṣàfẹjà ẹfẹ lé wọn ẹfẹ sùúrù ẹyin náà ẹ máa lé ambush fún wọn ni náà ẹyin ò lé ambush ẹ lọ sùn ẹ pé ayé ìyá ológun ìyá alágbára ìyá ṣàngó ẹlẹyẹ ọkọ yín ti mu pàrágà kó tó wọlé bí kóńdó ẹ ṣe máa dúró ní táìmù tẹ máa lọ sí mítìn bàbá yẹn máa bòráàgì yín ẹ sùn gbàgbé àwọn èèyàn bí wọn ti wọnú àdúgbò ẹ ti lọ jáde ẹ ti lọ mutí àwọn ọmọ yín tó ń ríṣẹ́ ṣe kò síṣẹ́ lẹ́kọ̀ọ́ náà ní nàìjíríà náà wọn á lọ jókòó síbi tó ti mu pàrágà ògógóró lọ fi ń mu táìmù tó yẹ kọ́ ní kí brain wọn kó ṣiṣẹ́ wọn ti sùn lọ àwọn ọmọlá yìí wọn ti target gbogbo ẹ wọn ti wash gbogbo àwọn pp wọn máa ti wíbarò wọn láwọn ń ta ìrèké wọn ò ní wash wọn wáyà mọ làlejò bó kàn ń ta ìrèké àwọn yìí dẹ̀ wá ń sọ bẹ́ẹ̀ wọn ti wò pé táìmù báyìí gbogbo àwọn ẹlágbájá báyìí á ti sùn táìmù báyìí gbogbo àwọn alájẹ nígbà tẹ ti lọ lé wọn bẹ tẹ ṣé wàhálà ò wá ṣẹlẹ ńsìn tẹ bá tún máa ṣe nísìn sùúrù ẹ máa ìbò ló ń gbà wọlé gbogbo ẹyin bàbá tẹnẹ lóògùn ìbò ni àwọn pp ń gbà wọlé wọnú ìbàràpá àti ibi tó ti lọ ń dàrú yẹn ó máa níbi kan tó ń gbà wọlé náà kẹyìn náà kẹ jáde níjọ kan gbogbo ẹyin ará gbọngàn ará àbàpá ẹ stress wọn ibo ló ń gbà wọlé kẹ wá ṣe wọn mọ ìta ṣẹbẹ náà ogun wà kẹ gbé jọgbó ṣìgìdì síbẹ tó bá ń bọ bóyá àwọn wèrè yẹn ò ní fi machine gun bóyá ò ní fi fórí ṣìgìdì yín dànù ọgbọ́n lẹ̀ láti fi bá wọn jà ọgbọ́n ìbá ilé tẹ̀lé wọn ẹ rí pé wàhálà ń ṣẹlẹ̀ sí ni ẹ máa ṣe ohun tí mo sọ nìyẹn ẹ dẹ̀ nítorí ẹ fẹ́ jalè ẹ fẹ́ kó àwọn èèyàn yín jẹ tó wà ń lo ìbò tó lójú ojú àti wálé ń pọ́n wọn ẹ ṣe ìbò ló wá kí ló wá ṣẹlẹ̀ ń sìn gọ́ọ̀mẹ̀ntì tẹ̀ ń bú
ti igbowo nbute ma se yin makide e kini kan ta se so nkan lo lo si gbogbo to lo ba won so to de apologize yen pe nkan to se kan asuru ni awon ti ri nkan teyin ori won ti mo pe power from the top is a strong o strong gan mo ki pupo pupo mo ki eja won lo e suru e ma se suru e ma ma bu yen e ma ma se pe e to so to e ye bu tori ore yin le ndiku yen tori eyan ma ma se pe fun ni atayin atawon mo yin o ki pupo won lo mo mo rin happy birthday to you e gbo mi awi koko e o mo rin apology o ka lo be ke e so ori life let it go ori life let my apologize mo rin badejo obe wa sile se bo na lo fi ko won je yi awa de so a ni ka ma da won ma bu wa won lo o je ko to bi on ke won ma gboran ke ma chagidi because you want to come up eh a je ka won le de kan ma gbo yin gan